èrò kún mo ní mo fẹ́ fi ṣe torí kàngọ́ máa pè é bí ọlọ́gbọ́n ẹrù o máa túré pé celebrant òní aláàjáṣe rífàtú Olúwakẹ́mi adúmáàdán ni màmí arẹwà lóbìnrin ni ìyá ńlẹ̀ mo pé adùn ní ọgbẹ̀yìn ọ̀rọ̀ mo ti payà ó dá mi lóhùn nílé ra mo pa àgùnbẹ́ onílẹ̀ òbí àyàbọ́lájà gòròṣò ní jẹ́mi ní òde mi ni ọmọ ní pèrí yeye happy birthday to you nílé ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀ mami Ṣẹ̀rífátù máa gbọ́ wọn kàn ń báyà ajá ní Ṣàngó lóníṣẹ́ rẹ̀ adániwáyé ti dá ọ̀làdá pé mo lọ́mọ aráyé ò ní tapo sálà ti ẹni gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ọlọ́run òbò níjẹ́ ó pa ọ́ lẹ́kún orí ojú tó fi wòran yìí mo lọ́mọ ní fi mọ sàré ọmọ lọ́lá ọlọ́run ọba ìláyà aláwùrà bí ọlọ́run òbò níjẹ́ ó tẹ́ lọ́wọ́ ọmọ aráyé mo lẹ́wọ̀ ẹ̀sọ́ ajá Ṣẹ̀rífátù ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mami ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ awúre fàṣẹ bọnu ọmọ ẹlẹ́dìyẹ ògògò mọ̀gá ọmọ ẹdìyẹ gòrògùn ògbó lẹ́lẹ́ ara orogún ara òradìyẹ Ìjẹ̀bú ni ààyè gba Ìjẹ̀bú òun ni ẹ̀ ní wíníwíní ààyè gba Ìjẹ̀bú òun ni ẹ̀ ní wíníwíní ààyè gba yín ló jẹ́ ẹ̀fẹ́ níyì yòókù ṣọdún alágẹmọ lẹ́mọ lágẹmọ àbí ìjọ wíníwíní mo ní òsẹ́ni tó mẹ́gùn wọ̀gbó bàrárí ibà ló kọ́ mẹ́gùn wọ̀gbó rẹ̀ mọ́ àfijú Ìjẹ̀bú ni ó ti fọkọ tiẹ̀ jápé náà mami ọmọ olówó Ìjẹ̀bú ni olówó Ìjẹ̀bú tí jọyè méjì pọ̀ títún retí kẹta nílé bàbá tó bí ọlọ́mọ ńlẹ́ mọ bíbí rẹ̀ ńlẹ́ o Ṣẹ̀rífátù ọmọ bíbí rẹ̀ mami Olúwakẹ́mi tí ó ṣe fowó rà nílé ayé bímọ ṣòrìṣà ṣòro ọmọ ṣòrìṣà tún ṣàgbọn ọmọ alágẹmọ mẹ́rìndínlógún nílé bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú ni ọmọ Aródeyọ̀ Ìjẹ̀bú ọmọ Aródeyọ̀ arówó náà ọmọ Bọ́lá lẹ́nìyàn arówó bora bí aṣọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lólówó ṣẹ̀ǹbáyé tí ń bẹ nílẹ̀ Ìjẹ̀bú ìlẹ́mọ̀ olówó ṣẹ̀ǹbáyé kówó kúkú dì kówó dọ́ọ̀là kó tó gbòde kó tó dowó ẹrú kó tó dowó ọmọ òṣàjẹ́ńdà bí onílé yìí mami Ṣẹ̀rífátù kékeré Ìjẹ̀bú owóde àgbà Ìjẹ̀bú àti ìmọ̀ Aródeyọ̀ Ìjẹ̀bú ni ọmọ Aródeyọ̀ Ìjẹ̀bú ni ọmọ eré níwà. mo lọ́lá ọmọ ní sílọ nípò bàbá rẹ̀ ègbò nígbàrí ọwọ́ rẹ̀ dànù ewu ní pèrè èbù rẹ̀ mama Yusuf mama Zainab mama Farouk mama Fatia mo lórí tún bá aṣọ òtún lọ́mọmọ grandma Rosemary mo lámọ̀ mà ní ó tẹ̀yìn rẹ̀ ṣe lọ́lá ọlọ́run ọba ẹni wájú ló jẹ́ mo lò ní fòṣì ló gbà bẹ́ẹ̀yàn bá bínú orí olúwa rẹ̀ ó jẹ́ ẹ̀bi ni ẹni bá pẹ́ ọmọ bọ̀ ló wá ní débálé ó wàá gbọ́ bí olúgbogbo ti gbọ́ wàá gbọ́ bí olúgbogbo ti gbò wàá gbọ́ bí àwọn àgbà kan wọ́n fọ ọmọ owú ṣòǹde ọrùn owú yọ títí owú dókínì kò wá ti bó o ti pẹ́ nílé ètò màmí ó mọ̀ ní báwọn ọmọ sáré ọmọ orí irú mi tó ń jọ́ lókè odò dédé jó alájà wákìlá ṣírù àti alájà minat láyẹnì náà ní mọ kí ọ̀pọ̀ ọdún wọ́n ní ń pè ọ́ ní gbèjègbè ẹ̀jọ̀ wọn lọ òjọ̀dún èyí ó tún ṣe tẹ̀mí nínú ọlá ńlá tàìkú tí í ṣe balẹ̀ ọ̀rọ̀ wọ́n láṣọdún mọ́dún o màmí Ṣẹ̀rífà ò ní fọdún èyí ṣàṣe mọ́ ọ̀yá wọn ṣe tán ọ̀yá wọlé ó wọlé nílé rá ọjọ́ rẹ̀ bí ànánú òórùn rẹ̀ bí àtiwọ̀ Fọláṣadé àbẹ̀bí mẹ́bọ̀hún lèmi jẹ́ ọmọ ìyọ́mọ̀ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà mo gbọ́dọ̀ ọjọ́ mi ọjọ́ rẹ̀.